Kábíyèsí Ọba James Olúwafẹ́mi Olúgbésóyè, the Olúlọ́rọ̀ of Ìlọ́rọ̀ Èkìtì, all the elites in the town, the youth both home and in diaspora, I hereby welcome His Excellency, the people-oriented Governor of Ekiti State, Dr. Kayode Fayemi, ably represented by my father, and all important dignitaries on this historic occasion of the presentation of the instrument and staff of office to Oba James Olúwafẹ́mi Olúgbésóyè, the new Olúlọ́rọ̀ of Ìlọ́rọ̀ Èkìtì. Let me quickly seize this opportunity to congratulate the new Olúlọ́rọ̀ of Ìlọ́rọ̀ Èkìtì, Oba James Olúfẹ́mi Olúgbésóyè Arójòjòyè II, as he ascends the throne of his forefathers. It is my prayer that God will grant Kábíyèsí good health, wisdom, and courage to lead the entire people of Ìlọ́rọ̀ Èkìtì aright. Kábíyèsí, kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, kí ìrùkẹ̀rẹ̀ kí ó di abẹ́rẹ́, ẹṣin ọba ajẹkú pẹ́ o, ẹ̀ẹ́jẹ̀jú ara wájú lọ o, bàbá tó kúrò bẹ́ẹ̀ 59 years péré ló lò, ẹ̀ẹ́jẹ̀jú ara wájú lọ o. My gratitude goes to the government of Ekiti State and the Ministry of Chieftaincy Affairs. PS wá wà bẹ́ẹ̀ ṣe PS family ni ẹ ṣe gan adúpẹ́ lọ́wọ́ yín o, àti gbogbo àwọn local government náà for their roles in approving the appointment, installation and presentation of instrument of staff of office to the new monarch of Ìlọ́rọ̀ Èkìtì. This gesture attests to the fact that the role and importance of Oba in our society cannot be overemphasized. They are the unifying agent of mobilization, growth, and development, which will bring about the needed unity, peace, and progress of Ìlọ́rọ̀ Èkìtì and Ekiti State as a whole. It is against this background that I am imploring the noble people of Ìlọ́rọ̀ Èkìtì to give the new king, whose destiny has bestowed on us, the needed cooperation and support. The support should also be extended to the government at all levels in Ekiti State. Kò dẹ̀ láti dúpẹ́ gan torí pé bí Ìlọ́rọ̀ gan ṣe ń dúró ti ìjọba, Ìlọ́rọ̀ ò kẹ̀yìn síjọba rí, ọba tó lọ Arówólò ò kẹ̀yìn síjọba, ọba tá a jẹ náà ò ní kẹ̀yìn síjọba. As a matter of fact, Ìlọ́rọ̀ people are reputed for being peaceful, hardworking, and honest. The community has demonstrated this desired quality of peaceful and harmonious coexistence in choosing the present Oba. Under the leadership of the new Olúlọ́rọ̀ of Ìlọ́rọ̀ Èkìtì, the government expects more cooperation from you, sir. I wish on behalf of the community to thank our benefactors who, despite the economic challenges, reach out to us generously, thus making the planning and execution of this program a success. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ náwó sọ́ba, tẹ́ ẹ náwó sí wa bá ṣe ń ṣe àṣeyẹ yìí, ilé àtọ̀nà yín náà rójú o. Time will not permit me to mention the roles played by individuals. Individuals in US, in Canada, in Europe. Gbogbo àwọn ọmọ wa tó wà ń lu ọba, tẹ́ ẹ bá lè mọ̀, gbogbo àwọn bóríṣàdé, àwọn ajé, àwọn ọmọ wa tó wà ń lu ọba, àwọn Ògúndélé, gbogbo wọn pátá ló rán mi iṣẹ́ tí mò ń ṣe yìí. Gbogbo àwọn Àìná, gbogbo àwọn Kọ́láwọlé, gbogbo ẹni tẹ́ ẹ lè mọ̀ pátá tó jẹ́ ọmọ Ìlọ́rọ̀ Èkìtì, tó jẹ́ èèyàn, àti gbogbo àwọn tá a wà ń bí pátá náà ló ń ṣe iṣẹ́ tí mò ń ṣe yìí. A dúpẹ́ lọ́wọ́ yín o. Time will not permit me to mention the roles played by individual groups, especially the ruling houses and the Afọbajers. The Afọbajers are all here. They are the owners. Àwọn ló ní ọdún àti kẹta à ń ṣe, gbogbo wọn ló wà ń jòkó. Àwọn ọmọ ọba wà ń bẹ̀ yẹn. Kẹ́hìndé Arówólò ọmọ ọba àná ló dúró yẹn. Àwọn Arójòjòyè wà ń bẹ̀ àtàwọn Òrùkúlóyè. A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. In ensuring that the emergence of the candidate to occupy the vacant stool of Ìlọ́rọ̀ was rancor-free, there is no doubt that anything that people will compete for, there will be some little challenges. But we thank God, Ìlọ́rọ̀ is known for peace. Àwọn ìjọba lúlùríà kan ẹ ṣàràládà kan ẹ yìnbọn. Tábà tí Fábá ti sọ̀rọ̀, òun náà ni gbogbo wa ń dúró tì. Jésù ṣeun. Praise the Lord. I equally wish to thank members of my team, all the coronation planning committee,
the boys in the secretariat. Virtually, I'd like to thank all of you, all the past president of Iloro Student Union, National Association of Iloro Student Union. Thank you. God bless you all. Kò sí anyone wọn, àtẹlẹ́ tó ti di lawyer, àtẹlẹ́ tó ti di adájọ́, gbogbo wọn pátá ló contribute. All the youths in Iloro Ekiti, the student union. This evening, the student union will be hosting us to a dinner. And they call that one round table with Kabiyesi, so that they can discuss issues of common interest in Iloro Ekiti. Ẹ bá mi pàtẹ́wọ́ fún àwọn ọ̀dọ́ wa o. Thank you, God bless you. The coordination committee and those of subcommittees. These days we have to thank internet. Ọ̀pọ̀lọpọ̀ ló wà ní committee wa tó wà ní London tó wà nílùú òyìnbó. Ọ̀pọ̀lọpọ̀ ló ṣe banner tó jẹ́ pé wọ́n àti ẹ̀ wálẹ̀ ní ṣùgbọ́n à ń rọ́wọ́ wọn. Gbogbo yín la kí o, ẹ ṣé o. All of them work tirelessly day and night to ensure that this project recorded a resounding success. To our Kabiyesi, I say congratulations. Ẹ jẹ́ ju ara wájú lọ. Ìgbà yín á tu gbogbo wa ní ìlú Ìlọrọ̀ Èkìtì lára o. May your reign be long, prosperous, and peaceful. May your reign witness significant socio-economic growth and development in Ìlọrọ̀ Èkìtì. Gbogbo nǹkan tẹ́ bá ti ń fẹ́, ẹ máa bá mi fọgbọ́n sọ fún bàbá mi tó jókòó o. Àwọn ló ń ṣe lókè o. Bàbá tó jókòó yẹn tó jókòó sáàrin yìí, àwọn ló ń ṣe lókè tó bá ti fẹnu sí, ó ti di ṣíṣe. On behalf of the peaceful, loving citizens of Ìlọrọ̀ Èkìtì, I sincerely wish you a happy, peaceful, and eventful tenure in office. On this final note, I wish to seize this medium to call on all sundry to give the present government in the state, to give my boss, Dr. Kayode Fayemi, and my father, the Deputy Governor Otunba Bisi Egbeyemi, every needed support to enhance and ensure the best dividends of democracy for our people. This is the best option. We need to sustain meaningful development in this great community. Mo ní láti fàsìkò ìdúpẹ́ ní ọwọ́ regent Ìlọrọ̀ Èkìtì, Ṣìfẹ́sàrọ̀ àtàwọn ìwà rẹ̀fà, gbogbo yín tẹ́ ìjókòó, ẹ ṣé ẹ kúṣẹ́. Mo tún láti dúpẹ́ ní pàtàkì lọ́wọ́ president Ìlọrọ̀ Progressive Union, ẹjọ́ ìdílé sà. Ọlọ́run á wà pẹ̀lú yín o, ẹ kúṣẹ́ o. Mo láti dúpẹ́ lọ́wọ́ IDC chairman, ṣe wà ń bẹ̀ sà. Ẹ dìde, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ kúṣẹ́, ẹ kú àdúrótì Kábíyèsí. Once again, I welcome all dignitaries, sons and daughters of Ìlọrọ̀ Èkìtì, our friends from far and near, to this important occasion. Mo dẹ̀ láti dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá ọba, bàbá wa nílé Olúgbésóyè. Mo kí yín, mo mọ bí tẹ́ jókòó sí. Mo kí yín nípa ẹ bá fi àbá o, ìṣeré àwọn olódìdí yẹn. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá ọba àtàwọn olórí o, ẹ ṣé o. Mo tún dúpẹ́ pàtàkì ààyè ara ẹni. Mo mú láti dúpẹ́ lọ́wọ́ bàbá mi Chief Kọ́láwọlé Ògúnbíyì. Bàbá ẹ ṣé o, ẹ kúṣẹ́ o. Ọlọ́run á wà pẹ̀lú yín o. Once again, I welcome all dignitaries, sons and daughters of Ìlọrọ̀ Èkìtì, our friends from far and near. Honorable Commissioner, Science and Technology, I'd like to thank you, Eddie sir. Ọ̀pọ̀lọpọ̀ ló rò wípé Dàpọ̀ ló wà lẹ́yìn ọba, Commissioner for Science and Technology, ẹ̀gbọ́n ìyàwó ọba, àwọn náà ló dúró yẹn. Ẹ pàtẹ́wọ́ fún wọn o. Màámi ń kọ́ ẹ̀gbọ́n Kábíyèsí gangan, Commissioner for Women Affairs, ṣé wọ́n ti dé? Wọ́n ń bọ̀ lọ́nà. Ẹ káàbọ̀ ẹ kú rí ẹsẹ̀ o. Nígbà tí màmá sọ fáwọn yẹn pé èmi ò mọ nǹkan kan tó lọ nípa ọ̀rọ̀ ọlọ́bàdé, wọ́n á nírọ́ ni mò ń pa. Ẹ̀gbọ́n ìyàwó ọba ló jókòó yẹn. Ẹ káàbọ̀ sà. Mo láti dúpẹ́ lọ́wọ́ Honourable Ọláòṣèbìkan, Prince Ọláòṣèbìkan, Káyọ̀dé Ọlánrewájú, all from Lagos, fellow Institute of Chartered Accountants. All those people who supported us one way or the other, my colleagues in HMBS, Chief Adeniyi, Chief Okelola, and more importantly, Tony Adeniyi. Gbogbo yín ni mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọmọ Ìlọrọ̀ tó ń bẹ lẹ́yìn odi. Mo dúpẹ́ ní pàtàkì lọ́wọ́ gbogbo ìjọ Ọlọ́run nílùú Ìlọrọ̀ Èkìtì. Mo dúpẹ́, iṣẹ́ yín á máa lọ síwájú o. Mo dúpẹ́ ní pàtàkì lọ́wọ́ ìmáàmù wa, ẹ ṣé gan sà, ẹ káàbọ̀. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn
faith based organization àwọn onífá gbogbo yín tẹ́ wà bí lọ́pọ̀lọpọ̀ tá a lè máa dárúkọ àtàwọn tó ń bọ̀ lọ́nà mọ̀ wípé tá a bá ti sọ pé aago 11 àti gómìnà àti deputy governor àtàwọn àtàjọ́ ọmọ gómìnà tá aago 11 bá ti fẹ́ lu eré ni nígbà tí mo gbọ́ pé bàbá mi ti gbéra ládó èmi gan láti bọ́ sí yàrá kí n sáré gbẹ̀wò torí pé mo mọ̀ nínú ìjọba Fáyẹmí àti TBC Ẹgbẹ́yẹmí a kì í fàkókò ṣòfò ẹ ṣe gan àwọn tó gbọ́ àwọn máa bá wa mọ̀ pé wọ́n bọ̀ lọ́pọ̀lọpọ̀ gbogbo àwọn student a ṣe football competition ọba wọ́n ṣe cultural mo gbọ́ pé ìlọ́rọ̀ tí ń dùn yòpọ̀ láti jẹta àtàná mo dẹ̀ rò wípé láìpẹ́ yìí náà gbogbo nǹkan tó bá yẹ kán ṣe wọ́n á sáré ṣe yẹn torí mo mọ̀ pé bàbá mi Bísí Ẹgbẹ́yẹmí ní ọ̀pọ̀lọpọ̀ bí láti fi ẹsẹ̀ tẹ̀. May God grant you a pleasant stay in Ìlọ́rọ̀ Èkìtì. May you have journey mercies and may the Lord bless you. Gbogbo yín tẹ́ ẹ wá ìlú Ìlọ́rọ̀ Èkìtì lẹ wá ìlú ọrọ̀ ìlú ọlá ọrọ̀ ńlá ló máa bá yín délé o àlàáfíà máa bá yín lọlé ẹ ní wá síbi kẹ̀kẹ́ níṣòro àìní gbogbo yín kò sẹ́ni tó dẹni àmì rí sí bẹ́ẹ̀ ṣe ń yọ̀ pẹ̀lú ọba wa Ọlọ́run á yọ̀ sí yín Ọlọ́run á yọ́nú sínú gbogbo wa o ohun gbogbo tẹ́ ẹ bá dáwọ́lé pátá yóò di ṣíṣe lásìkò ọba Olúgbésóyè ò ní rí ìnira ò ní bá yín o eku á máa ké bí eku ẹyẹ á máa ké bí ẹyẹ ẹ ṣé mo kí yín o a dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ ẹ ṣeun thank you God bless you.